Six-star mi. Ekale. Ki ni oruko yin? Fadidi Damilola. Eh? Fadidi Damilola. Fadidi Damilola. Okay, Fadidi Damilola. Okay, ma. Church wo ni church yin? CAC. Christ Apostolic Church. Ni Ibadan, omo Ibadan ni yin? Okay. Ki ni question yin? Question mi ni pe en so ro nipa eru o le bere ti mo fe bere niyan but mo ri pa awon yen ti bere won je so pe nkan to ba ru yan loju o da ki yan bere of course tori pe imo a ma a nto lo ni a tele imo ko se nkan ti le ri tan so ti se aye aye la ma ri mo so ododo oro eru ati eru ati servant ati slave sha kin so ni ede gesin okay so servant yen ati slave e so pe the same meaning ni it has a bond meaning okay meaning to wa laarin servant ati slave o yato sira won they are far different okay boya bi servant ni eru ka so pe laye atijo the way bi won se ma ko eru boya on jajeku mo fi se apere boya on jajeku ni bi onje ti won ma fa awon eru slave boya mo je bi civil servant mo n sise labe nikan is a thing that boya tara mi o ba ya mo le so pe mi wa bi ise to ga mi ajegba that's a civil servant but servant to pa so yi pe ore ohun ohun o le sise yen won force e ti awon muslimi to ru mi loju det se eru ni won ni abi slave tori slave slave yen nkan temi tumo si bi apere civil servant ti mo se yen o le mi boya ke tu la loju det si mi wa fun contradiction or demerit of each religion Christianity and Muslim mi wa but nkan to ba ru yan loju o da ki yan bere e seun now ti mo ba explain fun yin dada ti mo ba explain fun yin se o ma ni tumo sin yin a o ma ni tumo why not ninu dictionary nbi a wo slave kina pe won ni to work hard onlele e wo slave e wo isale itumo e to work hard to work hard now eti agree bayin mo accept now she wa rin to wa dunju bayin she wa slave na leyin na slave of god slave of god accept o leyin na mo accept pe slave of god ni mi good tori ke bible na so bible na so a lo pe choir ni mi ara mi o je ya due to pe ara mi o ya yen abi muslim gan are o ya abi accident olorun ti ri aniyan yen pe o fe se kini yen but due to the fact pe incident yen ti sele ni o fi le se olorun ti ra niyan but servant eru o fe oko o gbodo se ni pelu nira pelu ilakaka se mo ke ba na se wa a fe oko a gbodo sin olorun a fe ako a gbodo sin olorun eh je kan wa wo apere bi en to wa nile iwosan yen se o si le ma sin olorun be en to po wa ni boya eyin ko mo pe eh se mo pe en to wa nile iwosan condition ti ba circumstances ti ba se ti ona san ba yen bo ba ku onle iwosan bo ba gbadun yo pada sin olorun koda ninu islam won se debi pe ti opolo eyan ba daru basiko run ba ti to keyan de ma fokan ki eh o na ni mo wa nso bi pe eru ni si boyo ni accident kan awon su so koko tun ma se pini yen lo pelu no accident yen opo ni bo ba po ko ni se kankan so pelu re asa a si ma se no ko le se opo ni bo ba po si ni ko wopo laye atijo no e je bere question kan eru to accident ti o le gbapa ti o le gbese ti o ri na so le se kankan eh won si ma lo ni ilora darada won ni fun ni koju to pe alon wa lo hospital ko le gbapa ko le gbese ko mo bi to wa ko ri na ko gboro ko le soro so le se kankan o le se kankan mo ba now sister Damilola sister Damilola bibeli wa soro kan mo man like bi gan inu mi dun pe e like en bere bere nti o ye yin ni abi ni Romans chapter 6 verse 16 eyin ko mo pe bibeli ni se sister Damilola o mo pe eni ti eyin ba jo wa ara yin lowo fun ehn olorun leyin jo wa ara yin fun abi en te ba jo wa ara yin fun gege bi eru gege bi eru lati ma gbo ti re lati ma gbo ti eru eni ti eyin ba ngbo ti re ni eyin se e ba ngbe ti to bi folorun now ibere mi ni tolorun le ngba abi tesun tolorun eru olorun ni ya beru esu ẹrù ọlọrun atẹki bí wọn ti gbà bíbélì wa fọbalẹ ní verse 22 kí ló wa sọ ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ wá sọ àsọwọ́nà bíbélì ṣùgbọ́n ní ìsinsìnyí tí a ti sọ ẹni di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ tí sista Damilola gbà pé tọ́lọ́run làwọn á máa ṣe tí ẹ̀yin sì di ẹrù ọlọ́run ṣe rí pẹ́ẹ́rù ọlọ́run ní yín sìn ẹrù ọlọ́run ní yín ẹrù ọlọ́run ẹrù ọlọ́run ẹrù ọlọ́run.
to see but eru Olorun e ti ga na another question. Okay. E so mo agba. Oto ni Christianity bebe. Oto la won Christianity to ma lo church dey. Eyin gba. Oto ni awon Christianity to imbibe by the word of God. Nte ba ba no Bible eyin ma gba nte yin. O se gbogbo eniyan gbodo gba. Ye. Ma se ma je o to ti kan lara re ku. Ye. Oh, Sister Damilala, you are right. Sister, you correct too. In fact, mo cherish yin gan. E correct. Ki se gbogbo to wa nu bi beni leyan gbodo se kini leyan gbodo gba be ni abi be ko be ni iru eleyin sin won le gba ile abaki ma se je on to ti kala re ku bibele ni anti dami e ma je oku eran o sugbon iwa le gbe fun aladugbo re e le gbe fun awon to je nebo yin abi ko ta fun ajeji e le ibadan ni nisin aroyo e le ta fa aroyo nitori eni mimo ni iwo se ya mi adewale e ma binu e le ta fun aroyo ko je eyan mimo le yin ni ibadan awon aroyo awon ise ni mimo I'm very sure that Christmas is not accepted. Oh. Bible study yan wa se ni church to wa elomi. Bible study won le ma ko so. Christmas esin osani. I mean ishe osani. Ben. Odun osani. Eyin gbagbo. So our not the different churches. So atimo eko as even ga wa Christian ga le gbe yewo yato si pe Muslim or Christianity bi pe our Christian ga am the right thing a ma gbe yewo. There was a church seminar de mo ko wo orientation won di we bi won se present ara mo ri para won gangan ni won lo lati fi preach won olu Olorun lati fi preach nyara a ko a le fira wajuwe tori pa wa go mo tori pe won wo go mo so a le fira wajuwe se wa di Muslim mi le di Muslim. So that's what I'm talking about. Christianity is not Christmas is not allowed. Valentine is not allowed, and Easter is not also allowed. Allah, ataki bi. Although now our Christian mean now what she Christmas, hello me lagidi. But bi a se re nto Christian to lagidi fa on Muslim no. Be na la ri Christian to lagidi laarin ara won. O na la bi da eko bibeli sile. So ni kaluku ma ya fura won ni. So Christmas dance so yi, hello mi o gba. Hello mi o gba pe pe Christmas is not allowed. Ibere sheri question yin inu mi dun pe ti koko define ise nipa Christmas tori pe se di pa life ni am no di ba CS ni but eyin na ma pe but si awon CS n se Christmas o awon CS da ko se gbogbo CS but awon kan se but awon kan se but ko wa biblical. Yes. Easter gan wa biblical. Yes. Abi yes ka Easter wa babalika. Yes. So gbogbo emi ni hash Wednesday nkan kan rubbish ni nonsense ni. Yes. Allahu Akbar. Now igba te wa ri yen igba te wa ri yen e wa apply e na Jesus ni church. Mo mo koko ni church. Kilo de kile wan wan lo si church. Awon koko ni church nkan ti yan ba laye nkan ta ba. Bi te ba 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 dan kan. Nigba ti anabi de Medina mashallah si lo koko ibe la tin josin anabi nkirun fa weyan ijosin niyan Jesu ni church se ngboro mi then question kan ba ti mo fe bi lere kosi bi ti Jesu ti pe awon Christian ni Christian ninu bibeli kosi ko gbori ko pe won Christian iba tan lo tan la won kan ko ra won je tan pe ra won ni Christian se igba be ni act of apostle accepted e mo pe bi wule ti so tele si waju pe I'm not a Bible scholar but ko si nbe na mi wa ni bere kan ti mo fe bi ti Bible girls de soro nipa Christmas e ti so gbogbo awon yen mi wa ni bere kan ti mo fe bere lori lowo now bibeli e wo le nlo bibeli ti mo lo normal Bible na ni no ko si normal Bible to agbo
Oh my God. Ayin na gba pe police rich. E so toro. Police as Baba wa ri police rich to wa pe yen o wa takura won. Se ma be. Be ni se ri awon kan wa laye yi. Final question. Must be the police. But ko easy fun mi ati di Muslim yen ni mi a so toro. Oh, mi eh eh. Se ri e mi ka Bible. Wani ka Sister Damilala. Mi Sister Damilala, e ma se mistake kan o. Mi ni dede gbodo di Muslim o. Mo bere bere ni e de leda. A si ni force yin. Eyin o mo otito. Ko si kan portion wallahi ani force yin. Ah, Olorun ni Olorun ba se tan ba to fe so di Muslim. Be ri wa di Muslim. Se n gboro mi. Ah, force yin ani force yin. But mo fe bere question kan lowo yin. Ti mo fe ke lo ma ronu si. Agumelo na pa Jesu. Ago si laye gba. Fine, eti dan question. Eti dan question. Wakati kelo ni won pa Jesu? Wakati kelo. Wakati azam. Tan pa Jesu. Ani ko ah lago laye gba yen. Ti bibeli ba. Ah no, sister kan ti so. E ba gbe microphone fun won. Awon ti so. Ye ajo to wa leyin. Won fe gba. Mo nbo. A jo keko ni e ba gbe microphone fun won. Eba n sare bi fun wakati kelo ni mo pa Jesu wakati keta ojo e seun dare wakati keta but ta ba ri nu bibele tan ni ki se wakati keta nko e tu ba n gbe fun won to ni ki se wakati keta o yiwo now sister Adamilola Olorun oba kun lowo mo ri pe ti ra magazine wa se ra ni won ra fun mi ni se ka fun lawon CDs wa na ke wo won da ba wi ji lati fun mo ti wa won kan eh ewe le wo nbe mi ifin o okay ifin e ri gbogbo e e de ri pe ntan so nbe ododo oro wa nbe abi mo paro ko si ro nbe now iyen mo wa fe ke se risa tori pe baba ti ku o ti pari na niyan o se gboro mi now e de wa fun ni ibere kan te lo mo ro sa tori pe e ti dodge toni ti wakati meta nkankan yen contradiction mo fe mu jade pe won kan Jesu ma gbele ibu se gba be this week nkan ta boya won ri visit statement ye pe nkan ta wa balaye nkan ta wa gbo ta wa je gbojumo ni pe won kan Jesu now she bibeli so pe eni egun olohun le nta ba kan ma gbele ben she eni egun olohun ni Jesu o se eni egun bibeli wa le nta ba kan ma gbele eni egun olohun accepted gba yen eh down bibeli ni en ta ba kan ma gbele bu eni egun olohun ni sister dami en ta ba kan ma gbele bu eni egun olohun ni e gba bi abe e gba be mo gba pe boya en ti won kan ma gbele bu eni egun eni keni Jesu okun se mo nbo eni keni ta ba kan ma gbele bu eni egun olohun ni eni keni ta ba kan ma gbele bu eni egun olohun ni bibeli wa ni won kan Jesu ma gbele bu se ni egun olohun wa ni Jesu o se ni egun olohun bibeli wa ni ta ba kan ma gbele bu eni egun olohun ni mo pe ina le ni a ni different version of Bible. Eh no, iro ti be ni te gbe lowo ni. Okay, ba mi ka. E ba mi ka jade. A tun le denu Bible mi, ka tun ba ba be. Oya, en teyin gbe wa ni ja wo. Oya, Deuteronomy 21:23. Ikan pe ti mo fe fun ni yen. Deuteronomy 21:23. Eh ti e je mo ti mo ti e fe ibi ti mo fe fun gan tan gan bayi. E je mo. 21:23. Deuteronomy 21:23. Papa, fast. Ki oku re ki o ma se gbe ori ki oku e ko ma gbe ori igi ni gbogbo oru sugbon bi o ti wu ki o se ki iwo ki o sin ni ojo na be ni nitori pe eni egun olorun ni eni ti aso ti aso eni ti aso ti aso ki iwo ki o ma baba ile re je ti oluwa olorun re fi fun o eni egun olorun etika ni eni ti aso mo ti ka tan o na niyan eni egun olorun ni eni ti aso mo mo pe le pro won ni egud ninu bible dada mo so seyin na ti gba mo gba mo sa ti fojo ara mi ri fine se won wa so wa jesu won gba won so won ko ba wa se gbo sa so wa da se ni egun olorun wa ni o se ni egun olorun mi ti accept yen e mo pa assignment le lo pe gbe fun okay kin fin assignment o ya se e se research le lori e bi awon pastor le re pe se ni egun olorun ni Jesu and for your information e ka lady oyinbo hanged
hanged, crucified. The act of apostle now hanged in Alo, chapter 10, verse 39. Share to understand. One last question. Okay, my feel bad down. Okay, last question. Before the existence of Akadip, I went your fee bear, Maroyin, Dija, Essin, Agu Essin. Oh, they were going back Akadip day. To ba rele yi ati en ti okun lo mosque dede to pe igbawe emi yi jo kan lara awon to ma ngbawe muslim. I guarantee it, even I always fast maybe up to like 20, but mo guarantee awon to pe amo won dada amo pinle si esin won to pe igbawe ni wa ri won wa ri won ti wa wa ku fa adura dada eniyan iru eniyan so leto lati wa ma ba emi pe eh dami wan bi eh se je Muslim, je suis Muslim. Pe awa ni jagidi jagan arara o even so aye se ni, because some people have that mind won ni ka pin ka share ni due to what the Bible says. So eyin ni e je fe share fun gbogbo araye, so that's very good. Okay. I really exhort that, but what I'm trying to say is just that ati enti ko it takes something to become a Muslim. I'm not a Muslim, but I'm guarantee you that it takes something to become a Muslim. Wakati man re gbodo pe dede. Si en ti wakati man re yo pe dede temi mo ipinle se re to wa wa nbo wa ba mi pe eh kini kan to ka sele. Ko le guarantee e fe. Allahu Akbar. Ah. Yeah. Se ni mo lerin. Ah. Se on ti sister yin so se ye wa. Oni anytime won mo ipile re pe kirun dede ti wa so fun ti wa so fun wi pe Islam yi lona. E ma binu sister, e ma binu sister Damilola. O fin la won CD sheri purpose ta fi wa nbi e wo ise ta nse aba lenu awon baba wa ni inu mi dedun baba wa Dr. Daruda Malaga na joko yi be ni baba oba awon baba wa Bunyamin Alalaye, baba wa Bolaji Abdulsalam Akewukewe, baba wa Sheikh Ahmad Didat. Gbogbo n ta won baba yin so o na ni pe Islam yi lona. Se wa ri confidence ta ni o ni pe ati gbe bibeli ati yewo ati gbogbo ati ri pe bibeli gan toka si fun pe Islam yi ni ona. Se wa ri en ti o kirun yen ti n so fun yin pe afi dandan ke je muslimi o na n pada bo wa kirun o se yi o na ni yo si ki sẹgbọ kọlọ ba ko ran wa lọwọ sẹri muslimi mi na wa to yọle. That is why tiru gathering by fi wa in town so be na ni pe ka ma se islam yi lona, ka wa muslimi, ka wa se kini ki se run nikan gbogbo oju se islam pata ti islam fe ka se ka ma se eko na ni o ma je fun gbogbo wa tori pe ati sure pe ona la wa itori yin na la fi gbe program yi kale pe iru eyin sin inu mi dedun pe e ti lawon ade okan kan nipa Christianity. By the time te ba se research e ti sumo bo sinu islam niyan kọlọ ba ko ran wa lọwọ. E pele sister Tinuke. Sister Tinuke se Christian leyin na abi Muslim? Christian. Aha, tori ba ke Muslim na agbaga fun e joko a da awon Muslim lo awon Christian lo. O ya e be question yin jare eni pe Easter pe ko real. E ba je kan face awon eyan ni won ni pe Easter pe ko real, but emi o believe. Eyin tako sister Damilola ben pe Easter is real. Tori pe igba ti Jesu ku to di ojo kiloruko sister kiloruko teyin sister Tinuke church woni church tin gospel kini gospel kini faith gospel faith mission ona ni government oyato oyato igba ti Jesu ku ni ba omo badan bi na ni ben. Okay. Igba ti Jesu ku lojo keta won lo ye iboji ewo ari ko ti jinde won ye iboji won wo iboji e won ri pe Jesu ti jinde ojo keta yen la wa lo pade en Galilee pe Easter yen o real emi o believe tori pa se ma se church wa gan bai and the same PPS sile e mu ra ya now sister Damilola e ba sare da won lohun e gbe fun won
Easter already. Sister Tinuke. Where am I lo be pastor? Egbo. I'm 90%. I'm 95. He got in your bama. Yoku so. Iwa ju e to tun mo ju wa lo la wa yi. Ke mi to le so pe Christmas ko real. I've learned about many things about that thing before saying that that thing supposed not to be in that position. So Easter is not. Oh yeah. Shall we come to Larry? Christian ni mi. Awon ko Larry. E kon da mi lohun. Tuwa. Oro. Tuwa. Sherry, don't wait. I'm a general onion. If you are my law, for you, all on so you pay. If you say, I'm a single one here, come on, she do rosipe. Any more better question? Go shall I'm a Christian? I want to know. What is the one that's simulated? Nibile. Salo, Alan Billy Kerry. Sister Tinuke. Christian, Sister Damilola. Abby. Christian, now. Ki se oro iyan ejo e ma pariwo ki se oro iyan jija aso yi oro ni Sister Damilola ejo e so nkan kan kan fun mi tori mi na mo fe keko lara won ki se yan emi ni moderator kini di ti Christmas Easter ti o fi ri di ti Easter o fi ri la oko na the word Galilee you can it's really we should find it inside the Bible. And then ani awon kan ta specify to e po ma lo si Galilee yen gan and ta ba wo existence Galilee yen ta ba wo ninu Bible dada tin ba wo passage yen tori mo ti ka ti pe o due to Bible study ti emi experiential to and Galilee yen o de pe won ni a ma se kan wa ni ibe yen ti o tona to fi je pe awa Christiani a leto so we take about that area. In your own church. Okay, I see. Now, Sister Tinuke, kini di ti Easter fi ri? Tori pe ojo keta si Jesus jin de niyan, a de si ayeye fun. Okay. Pade ni Galilee, Easter ri. Okay. Now, I see. Sherry. Sherry nkan ti Sister Damilola so. Mo fe ke tele. She is a Christian. Eyin na de je Christian. Chen gboro mi. Mo fe ke take pelu nkan tan so. Sheri ibi awisi ko la ku si o. O de da ka ma so dodo oro funra wa. Fact lo so yen in real Muslimi le mi. Emi o se Christian. But in reality mo fi Olorun se eleri Easter otona. E ka ma ni kuro ben bayi. No mo nbo mo fe fin leri kan ni. E ka so fun mi ninu Bibeli. E ka so fun mi ibi ti Jesu ti mention. No. Just tell me. No. I'm not a man. No. Egbo. Eti bere question. E can solve for me. Ibi ti Jesu ti mention. Tell about solve for me. Magba pe Easter real. No. Ah. She be bere ni. Okay. She ati agree be kori. Mo ti da in loan. Easter real. Tori pe Jesu so be kama celebrate Easter. Egbe senu. She ati egbe senu. Then that one. Oh yeah, careful. All our reference. Because boy, me only explain better. As in Christian, Jola, I'm a judge. So boy, I want if you believe me. Boy, I tell you, all our Bible points. Fine. Okay. Tova, come and say good. Eshio. Three one. Oh yeah, Sister Tinuke. Open the book of Hebrew. Hebrews chapter 5:7. Hebrews chapter 5:7. Hebrews chapter 5:7. Egbo, Sister Tinuke. When Jesus Christ. Jesus Christi. Eni ti o fi omije ati eku gbadura si Oluwa. Eni ti o fi ekun ati omije gbadura si Olorun. A si gbadura re. O ye ka. Hebrews 5:7. Ni awon ojo re.
ninu eran ara Christ se irawo ebe ati ati itori pelu si eni si o le igbala kuro ninu iku pelu igbe ekun kikan ati omije ati gbo pelu oju rere nisori iberu re fun Olorun. Now se nte kan be yen so ye yin Jesus be Olorun se n gboro mi o ni mi ife ku bibele wa so pe Olorun wa gba duwa e. Now awon okay se mo pe Jesus be Olorun ni bi bayi ti mo fe so igba ti won lo mu Jesus se kun so pe Olorun je ki ago yi kore koja mi nkan to reverse mi ke se pe si agbelube won reverse mi bayi o won je ki ago yi kore koja mi oni boss ko se fun ife semi ki ife baba ni ki o se nkan to ra so mi bayi ni oda ibere mi wa leleyin Jesus be Olorun pe ki o mo ku abi adura re gba bi ogba adura re gba good adura Jesus ogba se mo ke bibeli soro kan Jesus ni ekankan a se kini a se fun yin kiri wa kiri e o ri gba e bere Matthew chapter 7 verse 7 e seun e bere e se kini e gbe senu e ti e gbe kini e ba n gbe senu fun won ohunkohun ti e ba bere ninu adura ohunkohun ti e ba wa bere ninu adura pelu igbagbo e o ri abi. Now Jesus ko ni igbagbo to fi n bere no won se bayin Olorun so pe nkan to ma sele lele but tani ma gbo pe o ma ku lola so ma wo pe ah okay eru ngbangba yen okay eru ngba nkan yen ma wa si muse so o wa ku nkan yen ma wa si muse a ma gbelebu okay fine nigba tan wa fe kan Jesus ma gbelebu ta lo ba gbe agbelebu e lo si Golgotha won ran lowo ta lo ran lowo lo si Golgotha ara won fan se ẹni tó rí tí àánú ẹ dẹ́ ń ṣe ló ní pé kán yẹ kóun bá gbé àánú ẹni yẹn ń ṣe ara àwọn fans ẹ àbí ẹ gbé sẹ́nu bẹ́ẹ̀ni. Now tí ẹ bá rí inú bíbélì pé wọn à ràn lọ́wọ́ nǹkan fún gangan ló gbé nǹkan rẹ̀ kò sí òun gan ló gbé nǹkan yìí ó jáde lọ ṣe ti rí ní báìbù àmọ́ ń bọ̀ ẹ̀yìn náà ni bíbélì náà láka ó jáde lọ farabalẹ̀ ẹ̀yìn náà lẹ́ka oya Abdulhakeem báwa ẹ máa wo ẹ bá ń ṣe fún wọn kan ká ok mo ń ti sister Tinuke bọ̀ àti the crucifixion díẹ̀ díẹ̀ ẹ sì wọṣẹ́ informatinis kémi máa di christian ọ̀dà oya ti gbọ́ now oya ẹ kábẹ̀ jáde ẹ bá ń ṣe ẹ sí John chapter 19 then ẹ sí Mark chapter 15 wọ́n sì fi agbára mú ọkùnrin kan ẹ máa gbọ́ o. Simon of Cyrene. Wọ́n sì fi agbára mú ọkùnrin kan. Ó sì rú àgbélébu Jésù síbi tí a ń pè ní Golgotha. Wọ́n fi agbára mú ọkùnrin kan láti rú àgbélébu Jésù níbi tí a ń pè ní Golgotha. Eléyìí ti ṣe agbárí. Mark chapter 15 verse 21 ṣé ibẹ̀ yẹn lẹ́yìn ń sọ àbí ibẹ̀ lẹ́ ń sọ. Wọ́n fi agbára mú ọkùnrin kan ẹ mọ báíbù sí irú báíbù wo lẹ gbé lọ́wọ́ tẹ́ ẹ mọ sí látàárọ̀. John 19 okay atọ́ka báíbù ni bíbélì àwọn ajẹ́rìí lélẹ̀ ìsájẹ́rìí ni yín ni nítorí náà ọ̀yà